Ati agbegbe re irorun de nje ti gbo nipa ile ise gbogbo nise kan ti a mo si Olasco Ventures ile ise to yato gba si gbogbo ile ise ni ko so nte wa debe te o ri irorun si ni gbogbo won ba de lara awon oloko ojoko o ti a se ni Olasco Ventures o ni point of sale service ti a mo si POS se cash withdraw wa leyin fe abi e fe deposit abi transfer leyin fe se payment of bills o gbeyin a si le ba yin o bu account ni ile ise wa ko tan sibe o a ma ta card leyeyo a de tun ta fun awon alara tuta ni o se surprise MTN, Glow, Airtel, Etisalat, Nine Mobile, ati bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ fẹ́ ra data sórí síìmù yín? Kò sí irú nẹ́tíwọ́ọ̀kì tẹ wá débẹ̀ tẹ ò rí. Lọ́wọ́ tí kò gún palẹ̀ ó sì mara gbogbo wọn. Ó kù nìbọn rọ́. A tún máa ń ta fóònù àti àwọn accessories wọn lọ́lọ́kọ̀ òjọ̀ kan. Tí ẹ bá fẹ́ ra síìmù lónírúurú, tí ẹ dẹ̀ fẹ́ rẹ́gísítà ẹ̀, ọ̀dọ̀ Olasco Ventures ni ẹ yà sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a máa ń ta gas cylinder àti àwọn ẹ̀yà rẹ̀ ní ilé-iṣẹ́ wa. Tí ẹ bá sì fẹ́ fill cooking gas yín tọ́tán, tí a mọ̀ sí afẹ́fẹ́ ìdáná, ẹ ó bá níbẹ̀ ní ẹ̀dínwó. Àwa 1 kg, 1 kg tí ò ní mọ̀kàrúrù nínú ní ilé-iṣẹ́ tiwa. Kò sí wípé à ń dúró pé gbogbo ohun tí ẹ fẹ́ lẹ ó rà lẹ́yìn òsọ́kà. Àwọn òṣìṣẹ́ kún bẹ́ẹ̀ bíbà. Tẹ̀rín tọ̀ yàyà ni wọ́n sì fi pàdé yín. Olasco Ventures kalẹ̀ sí No. 1 Stadium Road, opposite Oromiyo Grammar School àti Zone D House 4 Ìlọ́rọ̀mù ní ìlú Ilé-Ifẹ̀. Ẹ̀lú ẹ̀ lò wọ́n ni 08035566933. A kì í gbọ́kèrè mọ dídùn ọbẹ̀. Ẹ bá wa dòwò pọ̀ kí ẹ sì mọ̀ yàtọ̀. Olasco Ventures, your satisfaction is our priority.